Praise the Lord. Hallelujah. Ogo ni fun Olorun loke orun. Hallelujah. Amen. Eje ka gbadura. Eje ka gbadura. Pataki nitori ohun to nlo. Lowo lowo bayi. Oro yi ki se pe o ba enikan tabi eni meji wi. O dabi dupe dupe to ja loke ni. Gbogbo wa lo ba wi. Ori gbogbo wa lo nbo. Sugbon loruko Jesu ajalo buruku ko ni jalo eni keni wa lori. Ami akoko oni pe eje ka ti eyin Olorun logo wi pe ogo ni fun oruko re nitori ki o je Olorun sibe ewe kan oni jabo lara igi ki Olorun ma mo si ase Olodumare ni ohun gbogbo to ba sele lowo lowo ko to sele ka to bi ohun na ni Olodumare ti mo tori ide yi baba agbe oga ayan logo nitori ti to bi re nitori rabandera bandere nitori giriwo re nitori ijoran joran re nitori ki Olorun ni o ki se niyan ayiraye ni o agbe oga ayan logo nitori pe amo po mo eleyi o si mo ka to bi ko to se wa ko to de to dodo eniyan gbogbo re lo mo ogo ni fun oruko re nitori pe ari o ni eni ta le kesi amo ni eni ti o mo gbogbo to si le se gbogbo ogo ni fun oruko re Jesu Kristi Oluwa wa mi akoko e je ka gbadura elekeji ni pe e je ka gbadura lori emi eru e jowo e je ka gbadura lori emi eru nitori nigba mi ti eru ba ti poju o ti mara lekeji o dabe ni pe nikan ti wu kolegbe mi o dabe ni pe kini kan ti se kini kan o ma nfa yi ayile fun satani lati fi nkan je wa niya tori de yi e je ka gbadura oluwa emi eru oluwa je ko sonu ninu aye mi emi eru je ko so ninu aye mi oluwa fi emi eru juna ni oruko jesu oluwa fi emi eru juna o ko fun wa ni emi eru loruko jesu nje emi eru to nwa yi nitori coronavirus yi nitori covid-19 yi loruko jesu kristi oluwa fi emi na juna ko si juna be apa alase ni oruko jesu oluwa wa amen eleketa ni wipe gbogbo awon ti arun yi ti mu to nsose fun lowo lowo loruko Jesu Kristi oluwa fi anu ra wa kale ayiraye fi anu ra wa kale emi mo fi anu ra wa kale oluwa fi anu gba wa emi mo fi anu gba wa anu eje to ta sile lori ogi kafari ile to fi se inuwenu mo ese loruko Jesu Kristi ayiraye fi anu gba wa ayiraye fi anu gba wa anu eje o eje Jesu eleyi to dara ju eje ebeli lo loruko Jesu Kristi eje Jesu eleyi to dara ju eje Kaini lo loruko Jesu Kristi oluwa fi gba wa oluwa fi gba wa ta eje re da eje re bo wa fi eje re bo wa fi eje re bo wa eje re ni anu ninu o si ni iwosan ninu eje re ni ohun gbogbo ninu oluwa fi eje re bo wa saanu fun wa gba isakoso emi mo gba isakoso ko si wo wa san ninu arun buru coronavirus yi ati gbogbo arun patapata to le ma ja gbogbo eni to gbo mi tabi to wo mi lasiko yi oluwa fi aanu gba wa ko si fi eje ra wa pada ni oruko Jesu Kristi oluwa wa amen elekerin oni wipe a o gbadura tori ki olorun lo ni imo olorun ni baba imo ohun lo da imo ohun gangan ni imo oloye julo ologbon julo ologo julo onimo julo nitori pe ohun lo da ohun gbogbo wonyi tori ide yi a gbadura a se pa lase wipe ki olorun iwo funra re baba wipe ko fi imo sinu awon ti o n se eto ati wade imo ijinle lori arun buburu wonyi iko fun won ni imo lati le ni ioye fi nkan ti won ma lo gangan han won ti o se pa arun na patapata ti o je arun na ohun patapata ti o ni je ki a gburu arun na mo laila oluwa fun won ni imo fun won ni oye ko se enikeni to gbo olorun nikan le fun won ni imo oluwa fun won ni imo oluwa fun won ni imo so pe ni oruko jesu oluwa fun won ni imo fun won ni imo fun awon to n wadi re ni imo ti won o fi parun oluwa a je pe iwo nikan ni olorun iwo nikan ni oluwa nitori ide yi iwo nikan o la wa gbagbo la wa mo wipe o le fun eniyan ni imo loruko jesu awon to n wadi imo ijile oluwa fun oluwa o to gbe eyin patapata na ni pe aanu ni aanu la tun ma pada sori e ta ba ti ra aanu gba o ti tan oluwa faanu gba wa awa pa lase fun
ìwọ àrùn tí wọ́n pè ní coronavirus àtàwọn tó jù ọ lọ àtàwọn tó kéré sí ọ pé ní orúkọ jésù kristi olùgbàlà kò parẹ́ wọnú ọgbọ́n ẹ̀yìn ìsàlẹ̀ lọ a ò sì ní gbúrò rẹ̀ mọ́ lórí ọmọdé lórí àgbà lórí ọkùnrin lórí obìnrin a ò ní gbúrò rẹ̀ mọ́ ó di gbé fún ọ coronavirus bẹ́ẹ̀ la pàláṣẹ ní orúkọ jésù kristi olúwa wa àmì agbàtúsílẹ̀ agba ìdáǹde agba iye tuntun nínú jésù olúwa wa torí ìdí èyí máa rọ gbogbo ẹni tó ń gbọ́ mi tàbí tó ń wò mí fi ayé rẹ fún jésù ọ̀la lè pẹ́ jù fi ayé rẹ fún jésù jésù ń bọ̀ kankan yóò sì dára fún ọ bí o ti ń ṣe bẹ́ẹ̀ o kò ní forúkọ olúwa jésù olúwa wa àmì orúkọ mi ò yí padà tọ́pẹ́ alábí ẹ ṣeun.